irú ìyáyùn yẹn ó wà ńbẹ̀ ẹ̀rí rẹ̀ náà ibi tí wọ́n sin ìyáyùn sí tí ń ṣe ìyá Ṣàngó àtàjàká ó wà ńbẹ̀ dòní. So àwọn ibi tá a ti mọ ń jọba a ní ẹṣin ọba níbẹ̀ tó sì tún wà ńbẹ̀. Ẹṣin ọba àpáta ni tọ́lọ́run gbé kalẹ̀ fún wa ńbẹ̀. Àpáta ó dúró ní dúró ẹṣin. Dúró ní dúró ẹṣin ẹ̀ bá ńbẹ̀. A bá ńbẹ̀ báyìí. Bẹ́ẹ̀ á dé bẹ̀. Lẹ́yìn náà níbi Ìyásìgọ̀ odò ń bẹ lókè rẹ̀ tó jẹ́ adágún omi. Tẹ́lẹ̀ ìbò ń pè ní lake. Bẹ́ẹ̀ ni adágún omi. Ṣé mọ̀ pé ilẹ̀ ń sọ èbó? Bẹ́ẹ̀ni, so adágún omi ní lédè Yorùbá ó sì wà ńbẹ̀. So adágún omi nìtẹ́ bá débẹ̀ nísìn ó sì wà lọ́hùn tí wọ́n sì lè rí. So irú àwọn nǹkan mèremère bẹ́ẹ̀ irú ààfin tá a sọ yẹn ó wà dọ́gba níbi òkè Sáfo ó wà ńbẹ̀ bẹ́ẹ̀ ni ó wà ńbẹ̀ di sísìn. Ọjà náà ẹ rí ó wà ńbẹ̀ níbi táwọn yẹn ti mọ̀ ń gbafẹ́ wípé ẹja ṣeré ká ṣe fàájì tẹ́ bá débẹ̀ náà òun náà wà ńbẹ̀. Nílùú Ògbòrò nìkan gbogbo ilé wà ó sì wà ńbẹ̀. Ó tó wá wò ó tó wá